O ba wa mo ko jire lo po le o bo ba wa fere ma jo ko jire ni sare mo ni bo wa mo ko jire ni ko o nta mi labuto la ran awon yi je landlord adugo emi ni lori won ki ka ti wa gbo pe emi moju lori won mi o ni yawo le kini ye o n ba mi loju je o n ba mi loju je po n ba fe la ran je mama agba bo kiri olu e ijo kan mu la subu n be n gba sa mo di ko si le o ta mi la bu ko no saka la igbade omo yen omo igbili lefun omo yen omo yen na gbuna mo pa ka powoda awon ayalegbe mi mo de ti ta si won iwu ibo yen o be yan se pe ku lu e fe nse lo ma lo ma lo mu agbado lo ma lo mu ewe kan lo ma gun mo awon ani sewu mo gun ni jo sewu fun wa ma gbo nje de ni e ngba se ulu oko ni ku yalawada mo de ni fe apart to we here of this ka pe ka so ni abi ti boje pupa bi epo pupa yen yo yiwu mu wu so da be fo etido omo yen wu mi bo o we do ki kwaye aka ke ku ma je sisi a fi shower danu omo yen malaba omo sakala ibade omo yen gbele lefu omo yen o da mi loju pe n ba dodo e mo dodo e a wa nkokon fun mi bodo ogun fe o be ru olohun a fun mi i ma fi powo yo je pe n ba de nu leyi temi yo ma mu gbo n temi yo ma mu gbo n ba awon agbalagba fi je ko abi ewe wa e je la ba le fe ọtún mi àbọ̀ sí mi àṣẹ tó dá fún ìyá rẹ̀ bá wẹ́lẹ́ wẹ́lẹ́ àyọ̀ táàbù sì kí mú mẹ́rin bọ́dà èpè tẹnubọ̀ ṣọwọ́ wọlẹ̀ nítorí tí mo ṣe wá mú àwọn ẹran yẹn wà ní bẹ́ẹ̀ ni àbọ̀ rúbọ̀ yẹ o àwo mo ti wọ ẹ̀lẹ́ ọpọ́ wà lójúbọ̀ àwọn ìrúmọ̀lẹ̀ ń bí mo ṣe ní wàá wọ̀ ẹ̀ ń bí bàbá tí kò sí yọ ni mo fẹ́ rí ẹ̀ wá kí ló ṣẹlẹ̀ bàbá o wọ́n wù yẹn wọ́n pé ọwọ́ ọba yìí dá bàbá yẹn fi lélẹ̀ òun ò ń lò ọpọ́ ògbóná gan-an sàkàlà ìbàdé bájọ wá ti pẹ́ ní ọ̀rẹ́ mi gidi ni mo fẹ́ rí ẹ yọ ṣàánú mi ṣé kò sí wàhálà bàbá ṣé pé kọ́ pé bí mo ṣe tó yìí kí n má níyàwó lé kò bójú mu torí ẹ mo ṣe fẹ́ jù kẹta mo ṣe ní wàá bá ẹ bàbá ọlápẹ́ yẹn àti bàbá mi èèyàn gidi ni o bàbá yín dé ròyìn gan-an mo dẹ̀ ti rọ́mọ yìí máa fẹ́ kò wá gbọ́ ni ilé mi rè gbé ó tà pa jù tí n ṣe ìdẹ́ wáìsì ní ìwà bẹ́ẹ̀ pé kó fún mi ní nǹkan tí máa yóò máa fi nífẹ̀ẹ́ mi ẹ̀yin ló jẹ bẹ́ẹ̀ bàbá mi ròyìn yìí ẹ jẹ bẹ́ẹ̀ kí lẹ fẹ́ ká wá ṣe o gan ni mo bá ti ní pé ká ṣe náà ni òwò ṣàfùnmi ní nǹkan yìí kí lẹ fẹ́ gangan bàbá ogun ẹ yóò máa fi nífẹ̀ẹ́ mi ìṣáàtì torí pé ẹ̀yin àti bàbá mi ẹ jọ ṣe báyìí fún bàbá mi màá jọ yín lójú ṣe ifá o ògbẹ́ni tó gbọ́ ọ̀hún ní ọ̀rọ̀ ṣọ́gbọ́n orúkọ sọ̀rọ̀ ara iná lójú náà ní àbáyẹ́rìyẹ́rì ọ̀tún mi àbá òsì mi àṣẹ tó dúró fún ọ̀nà ìbà wẹ́lẹ́ wẹ́lẹ́ àti táfẹ́ fún ìmọ̀ọ́dà èpè tẹnubọ̀ ṣọwọ́ wọlẹ̀ ògùnfẹ̀ ìtògbóná jọjọ́n òun ni mo fẹ́ òun ni kẹ́ bá mi gbé wa ẹ wo. ara ògùn alẹ́ nu gọ̀ǹgọ̀ òun rè o ṣe ọwọ́ àlàáfíà yín dà bàbá ó jẹ́ lójú kó oògùn fún mi ó máa ṣiṣẹ́ gan-an àwọn ọgbọ́n malẹ̀ ló gbé wá àwọn ọgbọ́n malẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ jẹ́ sí bàbá mi lọ́wọ́ kí n mú fún yín tí bá bẹ́ẹ̀ gbà fún yàn. mo ní gbàgbọ́ nínú rẹ mo ṣe wá bẹ́ẹ̀ o. ogun abẹnú gàngàn ló wà lọ́wọ́ yìí ogun abẹnú gàngàn. kò sí wàhálà èmi náà wà pẹ̀lú ẹ kò ṣe gan-an jọ báà ń fún àwọn ìmọ̀lẹ̀ bàbá ẹgbọ́ o ogun tí mo mú fún yín tẹ bá débi tẹ ti fẹ́ lò gangan tẹ rọmọ yẹn lẹ máa fi pawọ́ kí n fi pawọ́ dájúdájú ọmọ tẹ bá fi pa tẹ bá fi pawọ́ tẹ bá fi mú fún jẹ bẹ́ẹ̀ ni o. ayé mi tèmi èmi yẹn ni lémi ẹni bá wùn máa fi kan kò ṣe a máa ju iṣẹ́ o kò ṣe gan-an.
It was at this moment that he knew. Oh, he fucked up. You come, mama. Satellite by the way, you come, mama. You come, mama.